ẹ kú ìkàlẹ̀. Gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbá ńlá ayé, gbogbo yín ni mo kí ìwọ̀n lólódì kan. Ẹ wá wá nǹkan fìdílé àbí kẹ fìdílé nǹkan, ká jọ fetí gbéyàwó ọ̀rọ̀. Orúkọ mi ni Lukumanu Àmọ́ Àyádáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ìdìrìyàn ní sọpálágọ̀, àlá ò sì gọ̀, ìwọ́tọ̀ ọlálà lọ gọ̀, àlá padà ṣetán. Àwọn káwọ́ mọ́rí pé mo sì ti rápẹ̀rẹ̀ yìí lójú oorun, ìran bú ò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa nílé lóko lájò. Àlá yìí ó kéré lójú, aburú rẹ̀ pọ̀, ọlọ́run ò ní jẹ́ yóò dì kan rú wa o. Ọlọ́run ò ní jẹ́ ká yóò dìkun ẹ̀rù wa o. Ògo mímọ́ la gbé wáyé látọ̀dọ̀ Olódùmarè, Ọlọ́run ajá yóò fi òkùnkùn pẹ̀lú rẹ̀ fún wa. Aláyà máa wáyé fún yàn pé òun rìn káàkiri inú igbó, òun rìn káàkiri kò gbóhùn èèyàn. Tó bá ti fẹ́ bọ́ bí igbó, tó bá ti bọ́ tọ̀hún igbó, kọjá sínú ìlú, kọjá sójú ọ̀nà. Aláyè ò dáa, kì í jẹ́ kéèyàn ní àṣeyọrí. Gbogbo ohun téèyàn bá ń dáwó lé yóò máa díjú ni. Ọ̀nà àbáyọ kankan kò ní sí látàrí ohun téèyàn bá ń dáwó lé lásìkò téèyàn bá lárú àlàyé. Bí ń gbèrò pọ́fẹ́ travel lọ́ọ̀lú míì yóò díjú, pọ́fẹ́ ṣe bísínàsì yóò díjú, pọ́fẹ́ tẹ̀síwájú lórí nǹkan gidi kan yóò díjú, bí bá ń retí owó láti ibì kan yóò díjú, èèyàn ló promise ẹ̀ pé wọ́n ó fún ní nǹkan yóò díjú. Wọ́n máa fi sọ̀nì nù ni. Ọwọ́ àtẹ̀ra mọ́ àdúrà lásìkò tó bá lárú àlàyé. Èèyàn máa tẹ̀ra mọ́ àdúrà dáadáa ni. Ó sì wọnú àwẹ̀, ìdìsú ọba já. Wọ́n fi sọni sínú ìgbàgbé ni. Kéèyàn má bàa rí ọ̀nà àbáyọ sọ́rọ̀ ayé rẹ̀. Torí ẹ̀ ni wọ́n fi fògùn àlábà yìí jáàyàn. Ẹlòmíì lè má bá rẹ̀ nú igbó póhùn sùn sínú igbó. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ò ní gbóhùn èèyàn, àlábà yìí náà dáa. Ayé fi gbéni jù sínú ìgbàgbé ni. Gbogbo àwọn tó yẹ kí wọ́n ràn yàn lọ́wọ́, wọn ò ní rìnà ríyàn rárá. Tọ́ bá ń dọ́dọ̀ wọn lójú àwọn apá, àwọn ìrántí rẹ̀ ogun promise and fair yóò ní fi kàn wá. Tọ́ bá ṣàdúà dáadáa, tọ́ gba àwẹ̀ dáadáa, ọ̀rọ̀ náà àbáyọ. Kò lè rẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. Aláyé o, kò sílùú téèyàn wà tí ó lè la o. Àlá Ọlọ́run ló fi fún wa gẹ́gẹ́ bí ẹ̀bùn gbogbo àwọ ọmọ èdè ènìyàn. Ohun tó bá bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí wa, ẹlẹ́dàá ó gbé wa fún wa. Ìdílé ta ti bí ọ, tó bá jẹ́ ìdílé tí ọ̀dà aláọ̀sọ. Ipò tó wà tó yẹ kó mójútó ra rẹ tàbí tó yẹ kó kíyèsára aláọ̀sọ. Ọjọ́ ọ̀la rẹ bí ó ṣe rí ìfún. Ọlọ́run a máa fi pòwe fún yàngàn bẹ́yàn bá kú. O lè má mọ̀jọ́, o lè má màsìkò, ṣùgbọ́n ọ máa rí, ó sì lè máa sọ pé àwọn ọ̀rọ̀ tó máa sọ gan yóò máa mú fura lọ́wọ́ fáwọn èèyàn pé agbájá ń bá báyìí, yóò wí báyìí. Ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́. Ìran bú ò ní ṣẹlẹ̀ sí gbogbo wa o. Ayé ò ní sọ wá sínú ìdè òkùnkùn o. Gbogbo ibi tá a bá ti kọjú dà ni wọ́n máa jọ́nà fún wa. Ayé ò ní lànà ọgbó fún wa, wọn ni a máa tọrọ. Ọ̀nà tọ́lọ́run ọba tẹ́ tọ́tẹ́ pẹrẹsẹ tí ò ní àbùdénú, òun la máa tọ̀ láyé wa. Gbogbo ohun tá a bá ń dáwọ́lé yóò máa jẹ́ sọ́nà. Orúkọ mi ni Lukumanu Àmọ́ Àyádáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá
ẹ̀yin náà lè fẹ́ darapọ̀ mọ́ lórí WhatsApp 08032983298 08032983298. Má fi WhatsApp kọ pè mí o, má fi mẹ́sẹ́gì lẹ̀ nínú WhatsApp fún mi o, pè mí direct ni. Tọ́ bá ti join group yìí, a approve ẹ síbẹ̀. Àdúrà wo ọwọ́ gbà, máa bẹ̀ ọ́ torí Ọlọ́run, bí mẹ́sẹ́gì yìí bá ti ń tẹ̀ ọ́ lọ́wọ́, má delete ẹ o. Orí ayọ̀rí òní delete o, ìwọ náà ha fún yàn. Gbogbo bẹ bá ṣe ń ha, ẹ máa rà ánú gbà. Ilẹ̀kùn ayọ̀ yìí ti sí báyìí o, ẹ máa tẹ́wọ́ gbarí. Ìdùnnú ní àyálẹ̀ ẹnu kọ̀ọ̀kan wà o, àní rí bànújẹ́ o. Ire o, ire kàbìtì.